ọkọ ìyàwó oníṣìná, dáṣẹ̀ dúró kó o gbọ́rọ̀ lẹ́nu mi. Bàbá olómi tí ń jómi kiri gbogbo àdúgbò, adá lóde mọ́ dára nílé. Wá gbọ́ ọ̀rọ̀ tá a wí fún ọ lóòrọ̀ yìí. Tó o bá ń bá lọ báyìí, ó léwu o. Ìyàwó àtọmọ ń bẹ nílé, ò náà ní wọn. Bẹ́ẹ̀ sì ni tó o bá dìgbòro, ìwọ ni bàbá rere bàbá kẹ̀. Ó jẹ̀bi Ọlọ́run ọba o. Bẹ́ẹ̀ ni, ó jẹ̀bi Ọlọ́run ọba ṣẹ̀dá tó rán ọ wáyé. Nítorí pé ohun méjì ló ń kó papọ̀ tó o bá mọ̀. Ìyàwó àtọmọ tọ́lọ́run ọba mi fún ọ, ó kọ̀ ó tọ́jú wọn. Ìyà àkọ́kọ́ tó jẹ nù. Àgbèrè tọ́lọ́run ọba mi ló ń kórìíra, oníwọ́ wá yàn láàyò. Àtayé yìí ló ti jìyà tó o bá kọ̀ tó o bá yí padà. Ẹ má jẹ́ a sọ̀rọ̀ nípa bóyá tó o bá tiẹ̀ kárùn tàbí tó o bá tiẹ̀ lọ lu mọ́gùn, o sẹ̀mí ara rẹ lófò lásán ni. Ìyàwó àtọmọ mọ̀ ń bẹ nílé tó o mọ tí wọ́n ń jẹ. Bẹ́ẹ̀ ló ń gbéyàwó oníyàwó, obìnrin olóbìnrin lọ bí parlor tó ń jẹ pẹpẹ súùpù tó ń dá nǹkan tútù lé e. Ṣé bó ṣe wá mọ lùgbìsí ayé rẹ lọ náà nù? Àní ṣé bó ṣe mọ lùgbìsí ayé rẹ lọ náà nù? Ó fàyà àtọmọ kalẹ̀ sílé, ò náà ní wọn. Bẹ́ẹ̀ sì ni bàbá rere bàbá kẹ̀ náà mọ̀ sí ládùúgbò. Tó o bá ti gbórí wọ̀ gbòòrò, wọ́n mọ̀ pé bàbá anímọ̀sá wọn tó ti dé. Ẹ̀rín rẹ̀ pa mí o. Òwà àgbèrè ò lérè o. Wọ́n sì ní kí n lọ ṣe fún mi nígbẹ̀yìn òwò àlè. Bẹ́ẹ̀ ni, kí ìsàrà ṣàtúnṣe. Kò tí ì pẹ́ jù. Kò tí ì pẹ́ jù. Kò sẹ́ni tó padà lọ bọ́lọ́run ọba ṣẹ̀dá tọ́lọ́run ọba mi tánù kó tó pẹ́ jù. Ṣàtúnṣe láti wípé nígbà tójò bá ń rọ̀ lọ́wọ́, nígbà ńlá máa ń gbé omi. Wọ́n jù pẹ́ jù kó tó ronú. Ire o.